ẹ jọ̀ọ́. Ta ni wọ́n kò tèmi fún o? Ìyá mi ẹ jẹ́ ń lọ. Ó lè lọ. Ó lè lọ. Ó lè lọ. Èmi ò fọmọ tèmi ṣe tuntun o. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o, yéèyàn ọmọ nígbà ọmọ. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o, yéèyàn ọmọ nígbà ọmọ. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Ẹ̀yin onílẹ̀ ó dọ̀wọ́ yín. Ẹ̀yin òòṣà tẹ́tẹ́lẹ̀ yìí dó. Ẹ̀yin onílẹ̀ ó dọ̀wọ́ yín. Ẹ̀yin òòṣà tẹ́tẹ́lẹ̀ yìí dó. Abẹ́bẹ́ o, ẹ jẹ́ ojú àṣẹ. Yèyé ọmọ nígbà ọmọ òwe. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Yèyé ọmọ nígbà ọmọ. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Bàbá o, alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Yèyé ọmọ nígbà ọmọ. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Ó dábàá orí rẹ̀ burú lónìí, orí rẹ̀ burú lónìí. Ìwọ ló wà ń jí mi lómi bù, ìwọ ló ń jí mi lómi bù, lómi tí ń fi àágùn tí ń fi pọ́n síbí. Kí ló mú yín? Bàbá, omi tí ń fi ooru bójú lọ ń pọn ní ìlú Arárọ̀mí. Oníwá jíìmù níyì o, lọ́sẹ̀ tó kọjá mo pọn mi sí àyìn, àbọ̀ mo bá ń bẹ̀. Níjẹta bákan náà àbọ̀ mo bá ń bẹ̀ o, ó tún wá di òní èmi ti wá lúgọ sọ́ọ̀kan o, bẹ́ẹ̀ni tí ń jí mi lómi bù lónìí gan-an làṣẹ rẹ̀ ó tù bí mo ṣe káànù. Kí ló dé tí wọ́n lò lè lọ ọmọ mi jẹ? Bàbá kò rí bẹ́ẹ̀ o. Nígbà tó mi lè lọ́pọ̀ mi lóru, nígbà tó sì di àfẹ̀mọ́jú láàárọ̀, àwọn ọdẹ wọn ò jẹ́ kí n lọ́pọ̀ mi nílùú Arárọ̀, mo wá pé kí n wá sẹ́yìn àgbàlá mi bíi pé kí n bomi ni wọ́n fi ká mi mọ́bẹ̀, mo sì fẹ́ fi bọ́jú lásán ni o. Bàbá ṣé ń gbọ́rọ̀. Bàbá ó jọ láyé ni o, tẹ́ ẹ bá ṣe pé ẹ̀yin tí ẹ wá òkú rẹ̀ lè bá lọ́wọ́ mi nílùú Ọ̀pá. Tó o gbẹ̀hùn mi kọ́ ní Ọ̀pá wá tán ní ìlú ìyá. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o, yèyé ọmọ nígbà ọmọ. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o, yèyé ọmọ nígbà ọmọ. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o. Ẹ̀yin onílẹ̀ ó dọ̀wọ́ yín. Ẹ̀yin òòṣà tẹ́tẹ́lẹ̀. Ọwọ́ tẹ̀yìn. Ṣé bí wọ́n ti ní kẹ́ mọ́ wàá pa mi lórí ilẹ̀ wa mọ́? Jọ́lẹ̀! Lẹ́yìn ìgbà tí wọ́n ránṣẹ́ pẹ́ níbo ló ń bọ̀, wọ́n fẹ́ kí n dàn bá jiná tù lágbárí. Ṣé bí wọ́n ti sọ fún ọba àlú yín pé kó kì yín nílọ̀ pé gbogbo odò tó bá ti wà lórí ilẹ̀ wa ẹ gbọ́dọ̀ wá pa mí bẹ̀ mọ́. Mo ti mọ̀ nígbà tá a ti lé yín lókè lọ́hùn, mo ti mọ̀ pé nínú àlẹ́ wà máa ságọ sí orí yín burú gbogbo dá sí pọ́n ẹ dálẹ̀ dálẹ̀ kíá. Ẹ dákun, àfẹlẹ́nu àbẹ̀yìn. Ẹ dákun, ìyàn ló mú wa nílùú wa, ẹ má ká mọ̀ wà kọ́ mi lọ́dọ̀ yín mọ́, mo sọ fẹ́ gbé mọ́ lómi pẹ́ jọ. Àbórí rẹ burú ni kí n tèmi pẹ̀lú yín olórí ibú tó mú yín ń pẹ́ kò gbé tó gbẹ̀yìn pa.
ẹ dákun torí Ọlọ́run àfẹlẹ́dùwà bẹ̀yìn ẹ ṣàánú wa ẹ fọwọ́ wọ́nú tẹ́wọ́n ní ká máa pọn mi mọ̀ kó síbi tá a ti rè é mọ̀ pọn mi. bẹ́ẹ̀ sọ́nù yìí sàn dájọ́ pẹ́lẹ̀ dálẹ̀ ọdún lórí burúkú gbogbo tí n bá tó jápẹ́tẹ́ ẹsẹ̀ yín ní gbọ́dọ̀ gbé yín ọmọ ogun jálọ. Ikú pabiri abiri ti kú o. Ikú pabiri abiri rọ̀run. Ikú ọ̀hún ò mọ̀ṣẹ́. Ikú tí ń pa kúkúrú tí ń pa kúngùn. A kúkú mẹ́ni ikú ọ̀hún kan láàrin wa. Ikú ọ̀hún ló pàjáde tó ti rè wọlé àṣà. Àmú bí ẹ yá. Àrẹ̀mú. Ká ti wá ṣe ìsìn nínú ìlú wa báyìí. Ṣé bá ti máa wò nínú ìlú wa èrè tá a máa yọkú lọ́kọ̀ọ̀kan. Àrẹ̀mú. Bó o ṣe ń ro lèmi náà rò. Ṣé àwọn olórí wa wá rí ti wá rò báyìí? Tí wọn ò bá wá rí ti wá rò, tídìí bá wá bàjẹ́ tó ń dì ní ọ̀padà dá o. Ṣé wípé táwọn olórí wa bá sọ pé tí àwọn di àwa aráàlú ló ní dákẹ́ ariwo nù. A ní dákẹ́. alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o yéèyé ọmọ ṣé n sọ fún ọ pé òun ni mò ń dùn láti tá a bá ṣe kí akájì mọ́ lọ ní ìgbà ta ló níyùn. èmi ló dé olórí tó bá lọ ògún mu tó bá lọ. wọ́n dára ẹ láàmú mo ti fèyí pàrokò fọ́ba wọn sórí tí ń pariwo bú lọ yìí yóò lọ ṣàlàyé fọ́ba wọn lọ́hùn àkú tó kú ẹ lọ́nà ọ̀run. eléjì dídì sẹ̀ ni wọ́n ẹ̀mí ló la fẹ́ sọ pé ẹ̀mí wọnú àbàmọ́. ọmọ ogun àbàyá. ẹ̀yin onílẹ̀ ó jọ̀wọ́ yín. dáàdúkù. ẹ̀yin òòṣà tẹ́tẹ́lẹ̀ yìí dó. ẹ̀yin onílẹ̀ ó jọ̀wọ́ yín. ọ̀kàrẹ̀ yòrókù méjì bá ṣẹ̀ lálà ìtàkùn wọn á jẹ kanra wọn ojú mi dojú rẹ̀. ojú mi dojú rẹ̀. ojú rẹ̀ ó dojú mi. ìgbàlá ò dá ìgbàlá ò sùn àwọn ò fàyọ̀dẹ́jì lọ́ba wa a ò lómi mú a ò lómi wẹ̀ ìgbàlá ò dá ìgbàlá ò sùn àwọn ò fàyọ̀dẹ́jì lọ́ba wa a ò lómi mú a ò lómi wẹ̀ ìgbàlá ò dá ìgbàlá ò sùn a ò lómi wẹ̀ ìgbàlá ò dá ìgbàlá ò sùn àwọn ò fàyọ̀dẹ́jì lọ́ba wa a ò lómi mú a ò lómi wẹ̀ ìgbàlá ò dá ìgbàlá ò sùn àwa ò fàyọ̀dẹ́jì lọ́ba wa a ò rómi mú a ò rómi wẹ̀ ìgbàlẹ̀ ò dá ìgbàlẹ̀ ò sùn àwa ò fàyọ̀dẹ́jì lọ́ba wa a ò rómi mú a ò rómi wẹ̀ ìgbàlẹ̀ ò dá ìgbàlẹ̀ ò sùn àwa ò fàyọ̀dẹ́jì lọ́ba wa a ò rómi mú a ò rómi wẹ̀ ìgbàlẹ̀ ò dá ìgbàlẹ̀ ò sùn àwa ò fàyọ̀dẹ́jì lọ́ba wa. ẹ dákun ẹ ní sùúrù. bàbá mi àtàwọn olóyè ń gbìyànjú wọ́n gbìyànjú agbára wọn. ọmọ bàbá Moradeyo ẹ má dọ́gbọ́n fẹ̀kọ́ tanná fún wa mọ́ ẹ má fẹ̀sọ̀ kí wọ́n ló mú gan mọ́. bẹ́ẹ̀ ni wọn ò pè yín ló mú gan kó gbẹ́nu mi sùúrù lásán mo ní ẹ ní. sùúrù kíni kámúní. ẹni ọ̀rọ̀ ọ̀kan lẹ́yìn tí dùndún èkúté ilé. ọ̀rọ̀ iná kàn wá ó kàn wá láàfin. ibo ló gbà kàn yín sábà ló kú fún yín ni
àbọ̀kù ọba àrùn torí ojú ọ̀rọ̀. Musa Musa Musa. Musa. Musa Musa. Musa. Musa Musa Musa. Mo a ò rómi wẹ̀ ìgbà rẹ̀ ò dá ìgbà rẹ̀ ò sùn àwọn ò fẹ́ràn lẹ́yìn lábà wa a ò rómi mú a ò rómi wẹ̀ ìgbà rẹ̀ ò dá ìgbà rẹ̀ ò sùn àwọn ò fẹ́ràn lẹ́yìn lábà wa a ò rómi mú a ò rómi wẹ̀ ìgbà rẹ̀ ò dá ìgbà rẹ̀ ò sùn àwọn ò fẹ́ràn lẹ́yìn lábà wa a ò rómi mú a ò rómi wẹ̀ ìgbà rẹ̀ ò dá ìgbà rẹ̀ ò sùn àwọn ò fẹ́ràn lẹ́yìn lábà wa a ò rómi mú a ò rómi wẹ̀ ìgbà rẹ̀ ò dá ìgbà rẹ̀ ò sùn. ariwo inú àpò báyìí ó ṣe wọn ọmọ bá kí ló bá bọ̀ lọ́dọ̀ wọn. kábíyèsí ojú wọn le koko ìbínú hàn lójú wọn kódà ọ̀rọ̀ rò tẹnu bọ́ wọn jù. Olódùmarè irú èwo rẹ̀ kí lẹ̀ṣẹ̀ mi ta ni mo ṣẹ̀ oyè ilé bàbá mi mo jẹ wọn ò lọ́rùn wájú pọ̀ mọ́ tìpàkọ́ kí ló dé tó wá jásìkò mi ní gbogbo rẹ̀ wá le koko ilé wa ń gbóná òde ò rọrùn àwọn tó yẹ kó tó gbà wá lálejò tó jẹ́ onílé kejì wọ́n tún nílá wọ́n náwọn ò ní bá wa ṣe àbí ṣé wọn ò wá ṣe ọba jẹ báyìí. agbẹ́dọ̀ kábíyèsí ẹ ṣe ọba jẹ ìgbà òyìn lẹ gbé ẹ wò bí pápá bá ń jó nígbà òjò tọ́wọ́ òdó síbi tó yẹ kó dúró sí mọ́ ẹ má jẹ́ kí gbìyànjú sùn yín ẹ bá tún bilẹ̀ léèrè. kí n tún bilẹ̀ léèrè. bẹ́ẹ̀ ni kábíyèsí. kábíyèsí olóòdò ló ń bínú ó ní tá a bá ṣe ń tó yẹ ká ṣe òjò kankan ò ní kánlẹ̀ ilẹ̀ ó sì máa gbẹ ni o òjò ò ní rọ̀ nínú ìlú wa yìí àfi ká ṣe ń tó yẹ ká ṣe lójú ọjọ́ tí ó bá wá rí bẹ́ẹ̀ késekése la sì rí o kàsàkàsà bàbá késekése sì ń bọ̀ lójú ọ̀nà. olóòdò ń bínú. bẹ́ẹ̀ ni kábíyèsí. kí lẹ ṣẹ̀ mi ṣé mo gba ayé àjòyè ni àbí mo jẹ èèwọ̀ ṣé wọn ìjọba nílẹ̀ yìí ni mo jọba àbí ìran àwọn baba ńlá baba mi kọ́ ló ti ń dádé kí ni mo wá ṣe kí ni mo ṣe tí ọmọ aráyé ọwá kó ọkà sínú ìgò wọn dé pa ẹ̀tún wá ń ké sádìyẹ pé kó wá jẹ kí ló dé olúodò ń bínú kí n mo rà nígbà olúodò tó fi wá pé ọmọ mi kan ṣe ṣó Moradeyo òun ló mú ẹbọ kò sí tí ń bàgbánújẹ́ náà bíi fata adá tí wọ́n ní òlé tutù ṣùgbọ́n ohun tó lu odò fẹ́ nù. ohun tó lu odò fẹ́ nù. bẹ́ẹ̀ ni kábíyèsí. ni Moradeyo ọmọ mi kan ṣoṣo. bẹ́ẹ̀ ni kábíyèsí. òun ló mú ẹbọ. Moradeyo ọmọ mi. kábíyèsí a ti tọpinpin irúnmọlẹ̀ wọ́n sì ti sọ̀rọ̀ nǹkan kan so náà ló béèrè o ọmọ yín Moradeyo òun nìkan ló mọ́ lẹ́jẹ̀ rẹ̀ dán torí ṣàbẹ̀rẹ̀ fún. Báṣọ̀run. kábíyèsí o.
àgbo tó korò tí gbogbo yín fi ń rọ ọba tẹ́ ẹ ní àfi lákọ̀ọ́bá gbẹmọ yìí ǹjẹ́ ìkọ̀ọ̀kan nu yín ti tọ́ wò rí ẹ ti mọ bó ti korò tó. bàbá orúwọ ló korò jù ní oògùn bá bàbá sì mú ara ọ̀dà gbogbo ohun tí ó bá dání lára dá a máa korò díẹ̀. bóyá bí ìlú bá gbàgbé kí n rán yín létí ẹ sáwo. wọn ò ní níwájú bẹ́ẹ̀ ni wọn ò ní lẹ́yìn orin tí gbogbo ìlú ń kọ ọmọ mi kan ṣoṣo kí n fi ṣe tutù. ẹ níwájú ẹ lẹ́yìn tí a jẹ ìlú Ileyemi níwájú yín òun náà sì lẹ́yìn yín kẹ́ ẹ tó tiẹ̀ wojú nǹkan kan rárá kẹ́ ẹ wo tó wò gànà ó sì wò gànà tún nítorí gbọ́dọ̀ wà lọ́kàn yín nu àrídájú. nítorí pé. kábíyèsí àkọ́bí ọmọ yín gangan ní ìlú Ileyemi torí ẹni wọn bá ti jọba ó ti di bàbá gbogbo ìlú. bẹ́ẹ̀ ni. Moradeyo ọmọ mi kan ṣoṣo. èèyàn lẹ́yìn ìlú Ileyemi. kábíyèsí ṣé nǹkan mò ń bá sọ̀rọ̀ ni ẹ sì fi mí sórí ìdúró ẹ ń wọnú ilé lọ. olórí kí ló tún wá fẹ́ kí n sọ báyìí ńgbà ò jẹ́ pé gbogbo ọ̀rọ̀ láti sọ tán kò sí ìtókù tá a sọ gbogbo ohun tó yẹ ká sọ láti sọ mo ti fún ọ lésì kí ló dé báyìí. kábíyèsí. ṣọ́gbẹ̀mí lẹ́nu mi ni. kábíyèsí ọ̀rọ̀ ìgbésí ayé àwa méjèèjì ni mò ń bá yín sọ èmi àti yóò bí jọ ọmọ kan ẹyọ kan yìí tí ìlú fẹ́ fi ṣe tuntun lọ ṣé wọ́n yẹ kẹ́yìn ó gbà fún wọn ni. nígbà wo mo wí fún ọ pé n ó gbà níbo ló ti pàdé mi tí mo ti sọ pé mo gbà àbí ta lẹni tó wá bá ọ tó sọ pé kábíyèsí ti ṣe o ó nóun ti gbà. gbogbo bó ṣe ń nù mí ni mò ń pọ̀ mo ní wọn ò lè gbà èmi náà ó ṣe wá gbà ọmọ kan ṣoṣo wọn ò ní wájú wọn ò ní lẹ́yìn wọn ò jẹ́ wọn ní òun ò pé mo gbà á. kò burú tẹ́ ẹ bá tiẹ̀ gbà èmi ò ní gbà torí ẹ̀yọ́ kan tí mo fi gbèsè ayé mi sínú yìí ní fílẹ̀ fún ìlú o ayọ̀dé yìí mo mọ̀ jábọ̀ mo mọ̀ pariwo tó. ẹ sì ní òsì nǹkan kan. rárá o kò sábúrò. kò sábúrò kankan. ẹ jẹ́ nǹkan wá. ẹ ṣeun. akata para la fún la ṣe tọ. a ti ń fi lẹ́nu ó dìde kan lẹ́nu ọ̀dà ń pọ̀. ẹ̀yin olóye tí ò sí ní kùtù àì mo mọ̀ rí yín. ìmúná ni torí orí ìtẹ́ ni. orí ìtẹ́. ìtẹ́ àwọn baba ńlá baba yín tó ṣílẹ̀. tó ṣí sílẹ̀ Olódùmarè mọ̀ ṣẹ́wọ̀n ẹ ti réyàn. bẹ́ẹ̀ni wà ní kẹ́ wá wí fún mi. àní ká wá ṣàlàyé fún yín pé àtolóyè àti gbogbo ìlú pátápátá àti àfẹnukò pé èyí ló tọ́ sí. kábíyèsí Ọ̀yọ́ ń bá mi bọ̀ rárá ẹ mọ̀ fi nù mí wọn ọmọ jẹ wọn ò ń ṣe mọ̀jẹ̀ sí àgbékọ́pá roko èmi bíi bò níbo lẹ ti sọ ta ló bá yín gbìmọ̀ àwọn wo lẹjọ jókòó ibo lẹ ti gbé fásiyọlẹ ibo ni fa ti sọ pé orúkọ mi jáde. ẹ mọ̀ wùdí àbòpọ̀ lọ lé olóró ọ̀rọ̀ tó bá gbàrú ẹnìkan ìfàlẹ́ sọ Ọ̀yọ́ ń bọ́ tẹ̀ ẹ bọ̀ tó bá sì di ní ojú òpó kì í ti aré sá ẹ̀wọ́n lọ́tọ́ sí. sẹ́rí àpérò kan ọ̀tán símọ́ lérí ọ̀rọ̀ ìlú gbogbo ẹ̀ pátá láti ṣètò ètò sì ti gún níta wa kàn wá yọjú sí fún pé kẹ mọ́jọ́ tẹ́ wọ ìpè bí. ọjọ́ tí wọ́n wọ ìpè bí ẹ mú ẹ kì í ẹran bí òrẹ́ rẹ pé níbo nìyí ti ń wáyé ẹ̀yin àti ta ni rárá o. àti sọ tó ṣe. ilé san mi dùn joyè lọ. fẹ́ẹ̀ tí ọba tí ìjòyè rí. ẹ lọ fọkàn balẹ̀. ọ̀dà kòkòrò. gbogbo àwa àgbọ̀n yìí láti bọ́ sí. ṣe mọ̀ pé ẹ̀yin náà lẹ kókó sọ wípé à ń yára gbọ́rọ̀ ni ẹnìkan agbọ́rọ̀ lọ́ra fèsì àgbọ́dọ̀ yára fèsì ẹ wá lọ sọ fáwọn tí wọ́n rán yín ẹ mọ́ bínú wọn ò tó yín ránṣẹ́ o ẹ sọ fún jòyè ẹ sọ fáwọn abẹnugan ẹ sọ fún àwọn ìgbìmọ̀ wípé ẹ ti jẹ́ṣẹ́ tí wọ́n rán yín o èmi náà sì ti gbọ́ àmọ́ wọn ò ṣàfèsì
nítorí ẹni àìfọ̀ lóró ń gbé. kábíyèsí o. ẹ ṣeun kábíyèsí o ẹ pẹ̀lẹ́ o. èmi ọba ẹni tí wọ́n forí ẹ̀ Àdùnní ara mi rírí mo rójú ológbò látẹ̀yìn. baálé mi Àdùnní ọba kọ́ ìjòyè ni ọba ìlú Ileyemi ṣé ìwọ mọ̀ wípé àtàrí àjànàkú lọ́rọ̀ tó wà lẹ̀ kì í ṣe ẹrù ọmọdé lè tètè sọ fún wọn wípé ẹ̀yin ò jọba o ṣé ìwọ mọ̀ pé òkèlè gbígbẹ tó ń tà láfíà ó sàn jùlé tó kún fún wàrà àti oyin tó tún wá ń sun kíkan lọ wo ìrọ̀rùn tí èmi àti ẹ àti ọmọ wa tá a fi ń gbègbèsè ayé wa mọ́ dà kóró sí o mọ́ tẹ̀rí sí i kórè ẹ mọ́ bá a pa. mo tẹ̀sán àwọ̀ ẹ̀rín ni. Baálé sórí gbogbo eléyìí tó ń gbin inú àti èyí tó ń rò gbogbo ẹ̀ pátá mo gbọ́ wo tètè ránṣẹ́ sáwọn afọbajẹ ìlú yín kó ní wọ́n wọ́mọ oyè tuntun ìwọ olóyè jẹ o. Àdùnní níjọ́ òní wọ́n wá di arínúròde olùmọ̀ràn ọkàn tó fi mọ́ gbóhun tí mò ń rò sọ́kàn tó tún fi wá ń sọ jáde. Ó dáa bó bá rí bẹ́ẹ̀ ṣé o mọ̀ wípé àwọn àgbà bọ̀ wọ́n ní wọn ò lè wá kú kò ní róye ilé bàbá rẹ̀ jẹ́. Oyè ọba tí wọ́n fi lọ̀ mí yìí oyè àwọn bàbá mi ni bí n bá jẹ́ kò lè wùn mí kí ló dé tó fi ní ìmọ̀ jẹ́. Ayọ̀dèjì a ní láàrin èmi àti ẹ ò lè joyè ilé bàbá rẹ̀ ṣé wò gbọ́ táwọn Yorùbá máa ń sọ wípé ilé Sanmi ó dùn joyè lọ ni ó jẹ́ o tètè ránṣẹ́ sí wọn ní ìsìn pé ìwọ olóyè jẹ. Wò mí àwọn àgbà náà wá ní wọn ò lè wá kú irú wọn kì í rí oyè ilé bàbá rẹ̀ jẹ oyè ilé bàbá èmi rèé ó yẹ kí n jẹ àti pé ipò ọba dára. oyè ilé yìí ò ní jẹ. kí ló dé wọn ò jẹ o. o lè jẹ o. kí ni n tó rí. ṣé kó o joyè tán kí pákáleke wá ṣẹlẹ̀ láàrin èmi àti ẹni ṣé kó o joyè tán kí o mọ̀ rí ojú ráyè tọ́jú ẹbí rẹ mọ́ kó o joyè tán kó jẹ́ pé gbogbo nǹkan tí ìlú bá fẹ́ nìkan ló gbọ́dọ̀ ṣe àwọn wà ní jámọ̀ kankan lọ́dọ̀ rẹ mọ́ ó jẹ́ o. bó bá wá ṣe pé yìí ní bọ̀ lẹ́rù Àdùnní jẹ́ ń fàsìkò yìí ṣèlérí fún ọ wípé gbogbo ohun tó lè bà ọ́ nínú jẹ́ pátápátá wọn ó jìnnà sí tó bá ṣe pé òun rò yìí pé bí n bá dórí oyè tán wọn mọ̀ fẹ́ obìnrin wọn mọ̀ fẹ́ mi wọn mọ̀ fẹ́ àwọn olórí mo ṣèlérí fún ọ wípé ìwọ nìkan náà ló lórí mi láàfin wọn ó sì jìnnà sí gbogbo ohun tó lè bí ọ nínú. ó dán lójú. bẹ́ẹ̀ ni. mo mọ̀ kéétó ọ̀rọ̀ mi ti ṣe bí ó ṣe báyìí Ayọ̀dé ti ṣàánú mi o nǹkan kò gbọ́dọ̀ sọmọ tèmi wọn ò gbọ́dọ̀ fọmọ mi rúbọ o.
kábíyèsí. ṣé bí ìlú ṣe pọ̀ tó yìí ẹ lè wá ọgbọ́n míì tá a lè fi ṣe ètùtù yàtọ̀ sí Moradeyo ọmọọba. kábíyèsí tó ṣe bí òwe wájú bàbá o wọ́n ní ọ̀sán làálàá làlágbẹ́ ká lè rọ́nà tààrin bódòrú ètùtù yìí èmi rí i pé kì í ṣe àbámọ́dá fún ìdẹ̀rùn ọlú ni ẹ̀. ó dáa tó bá ṣe pé ó pọn dandan wípé ẹ̀jẹ̀ ọba la fẹ́ fi ṣètùtù kọ̀ràn kan mú Moradeyo ọmọọba mo ṣetán láti fi ẹ̀mí ara mi sílẹ̀ ẹ fọmọ mi bùnmi. ẹwẹ ẹsẹ kí lẹ ń sọ yìí ẹ̀yin náà sì tó ń ṣe bí ọmọdé èmi ò mọ bú kábíyèsí o nǹkan tó lágbára ni ọmọ kan ṣoṣo tí ò sí níwá tí ò sí lẹ́yìn kí wọ́n sì fi ṣètùtù lójú ayé ẹ̀ ó lé o. mi bí láti gbà wáṣẹ̀ láyé àwọn bàbá wa ewúrẹ́ àti àgùntàn la fi ń bolú odò ó ṣe wá jàsìkò yìí tó bá di pé ọmọ ló fẹ́ máa gbà kí ló dé. ìyálọ́jà ojú ọjà ló fi wóhùn tó bá dọ̀rọ̀ ètùtù tán létòlétò níyan gan tó máa rẹ́ o àgàgà bó jọ̀rọ̀ ọ̀fà àbí ọ̀rọ̀ òrìṣà bí ẹ̀sùn rẹ̀ bá ṣe wúwo tó bẹ́ẹ̀ ni ìdájọ́ rẹ̀ ó ṣe tó. ṣébi tọmọ wa ni ọmọ ẹyọ kan ṣoṣo mà ní. èsì ṣé yùn ni ó wàá pé ká wá kọtí ọ̀gbìn iṣẹ́ bọ̀ kí gbogbo òlú ó kú tán pátápátá kó mọ̀ kẹ́nìkan nítorí ẹnìkan gbèsè awúwo. àbí ọwọ́ kọ́tọ̀kọ́tọ̀ wo gan ló ti ń sọ jáde lẹ́nu tí ó gbà láti fèrè sí tùfùlù kí ló lè bá a túbà kó lè túṣẹ ìlú yóò lè túbà o ìlú yóò lè rojú kó lè ráyè o tó má ti gbà láti fọmọ tèmi ṣe tutù ṣẹ̀dá mi kọ̀. ìyá mi ṣé ẹ ti gbàgbé pé bàbá mi ló wà lórí oyè ni. àti kí tún wá ní ṣé dandan ni kó wà lórí oyè ni kó fòye wọn lẹ ṣé wọ́n mọ̀ wípé òkèlè gbígbẹ tó ń ta láfíà ó sàn ju ọ̀rọ̀ òun pákàleke lọ. ẹ wo ìyá mi èmi ti ṣe tán o tó bá jẹ́ pé kán fi mí ṣètùtù nílùú òfin rojú tí ó ráyè èmi ṣe tán láti fi rà mí lẹ̀ nítorí àwọn aráàlú ń sunkún ó lè jẹ́ pé nítorí ẹlẹ́lẹ́dùn àfiṣẹ̀dá mi. kí ló ń sọ lẹ́nu yìí èmi ò bímọ fúnlùú mo bímọ nítorí ara mi ni tó o sì mọ̀ pé ìníjù wọ àti kábíyèsí nìkan lọ láyé èmi ò lè gbà o tó bá fẹ́ sunkún kó mọ́ ọ sunkún ni o kí kankan ṣáà máa ti dá àfin tèmi. ẹ wò ìyá mi èmi ti ṣe tán o àti ṣe tán láti fi rà mí lẹ̀ kí ló wá lọ fi mí ṣe nǹkan tó bá wù wọ́n. àníṣe kí bàbá mi ti lálàáfíà lórí oyè kínú wọn sì ti dùn. ẹ wo bí táwọn aráàlú ìfẹ́ gbà yọ sí mi o wọ́n ti fogun bọ́mọ mi sọ̀rọ̀ kò gbọ́rọ̀ sí lẹ́nu mọ́ ó fira sí ẹ lẹ̀ ìkànnì o kí ni kí tèmi wá jẹ ta ni kí n mọ rí pé ta ni kí n fi sẹ́ni kejì mi gangan wo tí bàbá rẹ bá ti dé èmi àti òfòhùn ṣẹyọ kan ni o kó o sọ pé o ṣe o ò gbà. ìyá mi mo ti ṣetán sẹ a ní mo ti ṣetán. ọkọ mi Moradeyo ṣàánú mi ó mọ̀ pé n ò lẹ́nìkan jùwọ́ náà lọ à ń gbèrè ọ̀gá ọmọ ẹkùn lókè mi àti ẹ fohùn ṣọ̀kan. ìyá mi ẹ pè mí lọ́mọ ẹkùn. ọmọ ẹkùn ni o. èmi lọmọ ọ̀sán kan gan rí gẹ́rí kẹ́ni márìndé bàbá mi èmi lọmọ òun kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n kẹ́ni márùndé àgbérí kí ló ń bí lóde àgbérí
kìkì wọ kìkì jìgbìn ní oògùn. bẹ́ẹ̀ni. ìyá mi ẹ jẹ́ ń lọ. ìyá mi ẹ jẹ́ ń lọ. ẹ jẹ́ wọ́n fi mí lúbọ̀. ó sì sánú mi. ìyá mi ẹ jọ̀ọ́. ta ni wọ́n kò tèmi fún o. ìyá mi ẹ jẹ́ ń lọ. ó lè lọ ó lè lọ ó lè lọ èmi ò fọmọ tèmi ṣe tuntun o. olórí kò ń sọ̀rọ̀ ẹkún ló wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ gbé ká gbàfin lédùà nìkan ni Moradeyo náà ti dìkan lára òṣàkúnlẹ̀ bọ ìlú wa nù. ṣé ọya ni àbí ọ̀sán ẹ lẹ́bi ebẹ́ yìí bí tó pọ̀ ẹ ṣe jẹ́ wọ́n mẹ́yọ kán bẹ̀ wọ́n bá yín lù pa àbí kí wọ́n sọ pé ọmọ yín ló tọ́ sí tán fẹ́ fi ṣètùtù ìlú kẹ wá bọ́ sáàrin ọjà kẹ mọ rẹ́rìn kiri kẹ nínú yín dùn ẹ wá fìrà yín wé mi ológo náà kọ tó jẹyọ kan mo bí tí ò pé méjì lọ́wọ́ mi ẹni tí ò bá fẹ́ fọwọ́ ara ẹ̀ gbọ́mọ ẹ̀ sí kọ́mọ́ parọ́ wà á bú fún mi o ẹ wo ẹ ṣe ẹ má máa lọ ẹ kílé o mo ní ká máa lọ kẹ́ fún mi lẹ̀. tí yín mo dẹ̀ ń ṣe o. ẹ ṣe ṣe tira yín ẹ sunkún ara yín ẹ mọ́ sunkún tèmi o. nǹkan tí mò ń sọ òye yín ní kẹ́ má bàrà jẹ́. elédùn ó bá ń ṣe dájọ́ fún yín o ẹ sunkún ara yín o mélòó mo tò kalẹ̀ ẹ má bínú o ẹ má fọmọ tèmi wò sà ṣọ́ọ̀ṣù ni àbọ́dún ògbèrè ẹ̀yin nu ọlọ́run o elédùn bá ló ṣe dájọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ mi lọ́kàn tẹ́ fẹ́ fi ṣe tuntun lú o elédùn bá máa ń dáṣẹ́ fún yín ẹ máa ń ṣe ilé sọ̀rọ̀ tuntun sí i. Moradeyo wọ́n pa mí o. sọ wípé torí tèmi ni bàbá mi ṣe kú lórí oyè. Ah! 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 Èmi. Ẹ wọlé o. Ẹ wọlé. Moradeyo lọ́jọ́ tó lówó òròkè bá jáwé gbọ̀ngàgà ní ìsọjí. Ọjọ́ tí àpènà bá já ọ̀rọ̀ pàṣán iní sóde. Kàkàkáyé olúfẹ́ ò bàjẹ́ olú orógbó dìde wátáyé olúfẹ́ ṣe. Alálẹ̀ ilẹ̀ yìí gbà wá o
ìyálọ́jà díjú ẹ̀ olórí pátápátá. ní pátápátá kó má rí nǹkan kan. ìwọ ni kọ́ máa jí ó lé ìwọ lájò tí ìjà alájò tí jóná àbọ̀bì ẹ̀ máa lọ sí. bóyá ẹ máa mú lọ báwọn. àrímọ́ rẹ láàrin ìlú inú àtẹ̀mọ́ rẹ láàrin ìlú inú. ẹ jẹ́ bí iṣẹ́ kankan lè wé iná jó mọ wàràwàrà lọ́mọdé tó kó èsì sí bọ̀ ẹ jẹ́ kẹbọ òfin kẹbọ ọdà kẹtùtù ọdọdì ọ̀run. gbòrògbòdò kílù ọdẹrọ kára ó tù wá ẹ̀rọ níròkò so ẹ̀rọ pẹ̀sẹ̀. ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tìgbín. àṣẹ àṣẹgùn. kó kú lọ kó kárùn lọ. àṣẹ. kó kófò lọ kó kẹjọ lọ. àṣẹ. oníkẹrin kése ẹ̀rọ níròkò. ẹ wo yọ wá tó yìí tì. ìkókó tó sí ẹ lọ́sẹ̀ fún ẹ yẹn kọ́lá lọ aláwíwò ṣe. ẹ̀rọ níròkò so lẹ́nu gbọ̀ngbọ̀n. olúwèrè o má tẹ̀lé o. ìgbà orí máa gbọ́. wọ́n parun gẹ̀rẹ̀ níṣẹ́ bọ́ọ̀lù gẹ̀rẹ̀ ló dífá fún alálẹ̀ẹ́lẹ̀ èyí tí jẹpo tí jẹyọ̀ èyí tí mo fẹ́ ṣe lónìí ẹ má jẹ́ kóhun mi o. ayé Ifá Ọ̀rúnmìlà bàbá ẹlẹ́sẹ̀ pàlàbà tí ń bẹ nígbèrí òkè ní tí mo fẹ́ ṣe lónìí kò gbọ́dọ̀ hun mi o nítorí pé ọlábàbò ní dágbére tó fi fìlú lẹ̀ àtàtòpọ̀ báyìí lórí tọgbó ọyàtọ̀ bókété bá túgbó ní forí ilé ọyàmọ̀tọ̀ ọyàǹso mọ́lá ọyàmọ̀tọ̀ mọ́lá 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 abẹ́ ìkọ̀ ẹ̀sọ́ kọ̀ọ̀kan kì í kọ́ odò ọyàǹso mọ́lá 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 àlejò púpọ̀ kúrò lọ́sẹ̀ mọ́lá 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 ó àlejò púpọ̀ mọ́lá mọ́lá àlejò púpọ̀ mọ́lá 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 mọ́lá. Moradeyo ọmọ ọba wọ́n fi ẹrú bọ nítorí òjò àmọ́ èmi ti sọ ọ́ di àtúnbí ó yẹ kó o ṣègbé sínú odò ni ṣùgbọ́n ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún ìyè káàbọ̀ sínú ayé kejì. ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé gbogbo. sẹ́ẹ̀rì pólísà ti gbé e lẹ̀ òjò ti rọ̀ ilẹ̀ ti tutù ó ti rí nǹkan fàmù ara ti tu gbogbo òru. bẹ́ẹ̀ ni o adúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tí wọn ò dójú tì wá ẹ̀rí gbogbo ẹ̀ wá rí mùgbẹ́mùgbẹ́ òjò rọ̀ ilẹ̀ wa rẹ̀ èmi gan mo bẹ mẹ́rin yà ara mi wá tutù. ṣe rí i pé ọ̀dà ká máa gbọ́rọ̀ sáwọn alálẹ̀ lẹ́nu bá a bá gbọ́rọ̀ sáwọn alálẹ̀ lẹ́nu ṣe mọ̀ pé n bá di kọ̀ adìẹ ti ń sunkún yẹ ìyẹn wá ṣe ọ ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ìgbẹ́ wa dùn. lẹ́jọ́ wẹ́wẹ́. àtìdúpẹ́ àdúpẹ́ ẹbọ fi ẹbọ gbà bẹ́ẹ̀ ni o ètùtù wá dòde ọ̀run àbí kí la níyọ̀ sí nígbà tí kì í ṣọmọ ẹnìkankan nú yín náà fi ṣètùtù ó tó kínú yín dùn. ìtọ́ fẹ́ gbọ́nù òkú mojú ọmọ rà.
kábíyèsí ẹ má ro lọ báwọn ẹ má ro lọ báwọn ẹ fi ṣe dùndún fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra nìyí tí ó bá dùn yóò kan n tó sì kan ó lè padà dùn ẹ gbọ́ inú gbogbo ìlú ló dùn èmi fúnra mi bá sọrun alẹ́ tẹ́wọ̀run inú mi dùn lódò okùn. inú rẹ̀ ò sì ní dùn kalẹ̀ níwọ̀ Báṣọ̀run níwọ̀ inú tí ẹ dùn wípé wọ́n fi ọmọ tèmi ṣètùtù ìlú àbí bẹ́ẹ̀ kọ́ nínú ìlú yìí èmi àti ẹ ti tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà nígbà tí máa fi ọ lákàlàkà tí mo fi ọ nọ́kànnọ́kàn ìlú òrì ọ̀hún bọ̀ sunkún máa jẹ́ kó mọ̀ wípé obìnrin ni mí. olórí ọwọ́ mi kọ́ lèmi ọmọ rẹ ti bọ̀ òrìṣà ló béèrè fọmọ rẹ. lẹ́nu tiẹ̀ òrìṣà gba ọmọ lọ́wọ́ ni lọ́jọ́ ayé ẹ ó gbàwọ̀gọ̀ kẹ́dùn ara rẹ níkẹyìn ni. olórí. kábíyèsí ẹ bá wa pàrọ̀ fún olórí yẹn kí wọ́n fi èdè lọ gbogbo ọ̀ràn tí gbogbo olùdá ẹ má jọ jẹ́ bórí Báṣọ̀run nìkan ládàálẹ̀. ẹ má ṣe ń wo kò lè dá náà ni. ẹ má ṣe ń wo. àwa náà gbà fọlọ́ ni kò dé alọ́run. àbí. Kí ló fàrò? Olókùnkùn. Àárò ìyá àti bàbá mi ló ń sọ mí. Mi ò mọ ipò tó máa wà báyìí. Pàápàá jùlọ tí mi ò sí ń bẹ̀. Ọ̀rọ̀ rẹ yé mi. Ó tó káàárọ̀ wọn sọ ọ́. Mi báwọn lọ sọ lọ́kọ rẹ̀ wá sáyé. Kò burú, wọn ò fi ipò tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wà wọn. Olórí ẹ ṣé o. Kíyèsí. Irú ẹ̀mí èṣù wo ló gùn ọ́? Tí ò gùn ọ́ sí ọ̀dọ̀ baálé rẹ̀ èmi ọkọ rẹ̀. Bó bá ṣèmi ló wá mọ̀bẹ tó ní o fẹ́ gún torí tí kò mi yọ mo ṣe bí àá ṣe lókù òru èṣù ọ̀hún ò padà lẹ́yìn rẹ tó o fi dẹnu ọ̀nà lé Báṣọ̀run tó o wá wọlé tó o fẹ́ gún ẹni ẹlẹ́ni pa ẹ dákun kílẹ̀ bí ikú nínú ẹni tó ti pa kílẹ̀ bí ikú nínú ẹni tí ṣìnà pa kí ni ó ṣe wá tá a lè kígbe ayọ̀ tá a mọ̀ ń kígbe ikú gbogbo aṣọ tí ò bá sunwọ̀n ọrùn èṣù náà ni ó ṣe pọ́rùn ara rẹ̀ ni wọ́n ní bọ́ọ̀rọ̀ ẹni bá jalè ó ṣe làwí olórí lóru yìí kan náà olórí olórí òbúrú tó odòrí ẹ̀yìn ìlú ẹjọ́ ti kú sáké akọ́dà tó gbádìẹ ọ̀rọ̀ ò fariwo mọ́ a ti béèrè lọ́wọ́ ẹni tó ṣẹ̀ ó ní bẹ́ẹ̀ ni èmi fúnra lára mi mo sì mọ ìdájọ́ tó tọ́ àti tó yẹ fẹ́ni tó bá gbìyànjú àti pààyàn tàbí ẹni tó pààyàn. n ò pé kẹ́ ẹ mọ̀ dájọ́ yìí o nígbà tẹ́ ẹ pé lóru yìí náà ní ká dáa òru kan náà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ òru yìí kan náà lẹ pé gbogbo ìgbìmọ̀ ìlú pé àfi ká dájọ́ rẹ̀ ó yé mi òkú
yé mi n ò pé kẹ́ ẹ mọ̀ dájọ́ mo kàn fẹ́ ká rọra wa létí nǹkan kan ká tó dájọ́ nítorí ìrègùn la ṣe ń ṣoore o nítorí oore la ṣe ń sìn règùn ó ti ṣẹlẹ̀ ni ẹ rántí pé olórí tó ṣẹ̀ ta ẹni ká dájọ́ ẹ̀ yìí òun yìí kan náà ló bí Moradeyo kan ṣoṣo tá a fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ fún ìlú yìí kí ìlú lè tùbà kó lè túṣẹ́ o kò sì ní níwájú bẹ́ẹ̀ ni kò ní lẹ́yìn a fi Moradeyo ṣètùtù ìlú ń tùbà bẹ́ẹ̀ ló ń túṣẹ́ aboyún ilé ń bí wẹ́rẹ́ àgọ́ ń tọwọ́ àlàbòsùn ẹ rántí pé obìnrin yìí kan náà òun kan náà ló kù lọ́dọ̀ mi èmi ò wá mọ̀ o bóyá béèyàn bá ti wájọ lórí ìlú tó jọba ìlú bóyá ẹrú ẹ̀ṣẹ̀ ni ẹ dájọ́ yín wọn pé ẹ mọ̀dà àmọ́ ẹrù oore èrò lọ́bẹ̀ẹ́bẹ̀ gírí ẹ ṣèdájọ́ yín. kí n tó lọ ọ̀tún kábíyèsí lúkòsì kábíyèsí ìyálọ́jà kábíyèsí o. Báṣọ̀run Àgbáòye ẹ ṣèdájọ́. kábíyèsí wọ́n ṣòro ní kí jẹ́ ká bẹ̀. ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀ mí mọ́ ìbáṣe ìwọ ni ọjọ́ gbà kí ni túmọ̀ ọ̀rọ̀ tó sọ̀hún ìyálọ́jà èyí ti ṣe rí ẹ̀ ń dẹ́kun ṣé. ọ̀tọ̀run dákun ṣe sùúrù dákun kí lẹ fẹ́. sórí àgbékalẹ̀ ìyálọ́jà ló fẹ́ mẹ́hẹ̀ èmi rò pé tó fẹ́ sọ ni pé ká fi ojú àánú wo arábìnrin ìdí ni pé ọmọbìnrin ló bí ọmọ tá a fi ṣètùtù ìlú níjó ní èyí kan ṣoṣo tó sì pẹ̀lú kábíyèsí rè pé ká mọ̀ wọ́n kábíyèsí ó káwọ́ tọ́lọ́mọ wọn la. ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ ni ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ ni o. ṣé kí n gbé ẹnu mi lọ́nkàn sọ́nkàn. èmi ò fi ẹgbẹ́ ńlọ àmọ́ tó bá jẹ́ gbígbẹ́ ńlọ ní ọ̀sán àgbo tí ń bẹ̀lẹ̀ kó káàkiri wọn sẹ́nu ẹ̀rọ. ọgọ. ẹ wo ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa o ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa ilé tó bá ti dẹgẹrẹ mi tì ẹnìkan lùlọ àgẹrẹ ń bẹ ọ̀sán ló dúró yìí tí ẹ bá ti pé ọ̀sán bá ti jẹun káná tó sì lájẹ ara ṣé n tá n bá wí ìlà bá máa wí. ṣé wọ́n ní. jẹ́ kí ẹyin jú mi báyìí ló gbé sí. ṣe jẹ gbọ́ n bá wá di sọ. wọ́n máa tọrọ sojú ẹ ni. ó sì. ẹni tára mi mọ̀rọ̀ débẹ̀ o. ó sì. ó sì. bá a ti sọ̀rọ̀ kọ́ lọ sọ̀rọ̀ sáwùjọ táni òsì olùkòsì lèmi jẹ́ tí ọba ti yọ kó lùgbèdè kọ́ lọ bẹ́ẹ̀ lé. òsì ni ọ́. olóyè òsì lọ́dọ̀. dájúdájú pẹ̀lú àṣírí àṣẹ àtòfin ilẹ̀ yìí gbogbo wa la ti mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí èèyàn pààyàn ni o àbí ó fẹ́ pààyàn àwa mú un lọ́rùn ọwọ́ inú igbó ọmọdé sí láti rú wọn sí. ẹ ṣàánú mi. kò sọ̀rọ̀ àná mi tọrọ wá dé ẹjọ́ máa lọ ẹjọ́ máa káàtì nǹkan máa lọ náà gbòòrùn lọ tààrà ni. ẹ ṣàánú mi ẹ ti wo wípé orúkọ ṣoṣo tí mo fi pọn mi mu orí ìlú náà ló fọ́ sí i èyí ló yẹ ṣàánú mi. ṣé bí gbogbo wa láti mọ̀ pé n tó ṣe yí ọ̀dà ẹ sì ti fara mọ́ ipe ká tì í lọ sínú igbó ọmọdé yìí sí. gbogbo wa la fara mọ́ ẹnu wa sì ti kò. gẹ́gẹ́ bí ìlú ṣe dáa. ìlú ti fara mọ́ bẹ́ẹ̀ yẹn àbá sọ̀rọ̀ tó kan ná gbogbo tí wọ́n fẹ́ sọ mo ti sọ. ẹ ṣàánú mi ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ ṣàánú mi ẹ mú jókòó tèmi náà ṣòro fún yín rí ẹ jọ̀ọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ ṣàánú mi. ẹ ṣàánú mi kú èlé má ṣe bẹ́ẹ̀ fún mi. ẹ ṣàánú mi ọ̀sán
ṣàánú mi. Yẹ́kẹ̀yẹ̀kẹ́. Ẹ ṣe ká ṣe bá ti máa wò nínú. Ọ̀rọ̀ yá lẹ́yìn o. Ẹ ṣe ká má ṣe bá àti ṣe ni. Kọ́ bá lè rí bó ṣe kí. Ẹni ẹ̀ tí àwọn òṣèlú fọ̀rọ̀ lóra rẹ̀ wò kó bímọ kan oṣù kó fi ṣe tutù ìlú kó tún mú ìyàwó rẹ̀ kí wọ́n pa. Èyí á lẹ́yìn. Ẹ má jẹ́ àbájẹ́. Ẹ jẹ́ àṣe bá àti ṣe kọ́ bá lè rí bí Kí lẹ̀ kiri. ṣe? Alábòsí àgbàlagbà kí lẹ̀ ṣe? Ìwà tó wọ ọ̀dá o. Ẹ̀ ń gbáwájú ẹ̀ ń gbẹ̀yìn. Wọ́n palẹ̀ mọ́ ẹyẹ kẹyẹ. Wọ́n fẹ́ kẹ̀yìn náà ná. Akọ̀yìn ó sì akọ̀yìn akun ara yín akọ̀ta ni kẹ mú mu kẹ pa jẹ akọ̀yìn. Ẹ bá rí ọkọ wò rí ẹ ṣe yẹn rí o wa múra kókókókó o múra sí ni. Ṣé kí n má sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà? Gbé gbogbo ẹni sọ̀rọ̀ gbé ẹni sọ̀rọ̀. Àwọn ènìyàn tó jẹ́ wọ́n fi irú rẹ̀ joyè. Orí ẹ̀ ni o. Ipò tí ìyá àti bàbá mi wà nù. Moradeyo, a kì í sunkún lé olódò. Ohun tó o bá fẹ́ gan-an ni kò sọ. Ẹ wò, ohun tí mo fẹ́ ni pé ó wù mí kí n lọ rí ìyá àti bàbá mi kí n fojú mi kàn wọ́n. Kò burú tó bá tásìkò ìjò lórí bàbá rẹ̀ àmọ́ ní tìyá rẹ̀ dáadáa. Ẹ ṣé o, ẹ ṣé olórí, mo dúpẹ́, ẹ ṣé olórí o, ẹ ṣé pé tó fojú mi rí ìyá àti bàbá mi. Bó lọmọ yìí lọ tó ti lọ fi rí jálẹ̀ agbọ́n. Sìkìdí rẹ tó sọ pé òun fẹ́ ròdò lọ́wọ́ ẹ̀. Ẹ̀tẹ́ ojú pálí ló fẹ́ náà kà mú. Ìwọ gbogbo ló fẹ́ lùwẹ̀ nínú ìgbẹ̀jẹ̀. Kí ló ń bá mi sọ? Ẹ jẹ́ kí n kọjá. Mission accomplished. This is my judgment. Ọmọdé prison by wọ́n fún láṣọ. Number 57 ló wà lọ́rùn fún ọ̀la. Oṣù lẹ́nu ṣe tó ní ọjí. Ṣé kò sí? TH is the congenital heart defect. Sir? Ó jẹ́ àrùn tí wọ́n máa ń bímọ ọmọ. Are you serious about this? Very. Àsìkò ẹkún kan lẹ́lẹ̀. Ẹ bá péjú báyìí lọ láti yọ mí kúrò ní ìyá ìmọ̀dé tí mo wáyé. Ẹ̀mí mi lè pín sí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ilé ẹni kan fi èèyàn kan fi replace ọkọ ẹ̀. Á fi kan gbà kan ni o. My love, I won't stop sending you all these gifts in this world until we melt again. Sekinat, I love you. Ma. Kí ló fẹ́ gangan? I miss my dad. Come home. I'm missing you. Mo jí tó ti bá mi ni mo gbọ́. Ọ̀nà òrìṣà làálẹ̀ ni mò ń tọ̀. Fẹ́ kó lọ sí mọ́ṣúárì. Tó wà lẹ́yìn ọ̀pá. Ó ju ìjẹ́lẹ̀. Sọ̀rọ̀ mi bẹ́ẹ̀. Ṣé pé wọn ò ní dádì àlùmọ́ ìwà látijọ́ ẹ̀? You are very stupid. Mo ní láti wá gbogbo ọ̀nà tí màá fi jáde bí ara mi níbí. Ṣé kò sí? Ìyàwó mi, there is a problem. Àwọn mi kì í fi máìkì yín kì í fi kọrin lálẹ́ ìsà. Kí o ro ọ̀rọ̀ ìdàdà ṣá? Mi ò lè lówó lọ́wọ́ kẹ́bí mi máa rọ̀ pa. Life is about risk. Tá bá sọ pé kò ní work tó bá lọ work nǹkan. And what if it doesn't work? And what if it work? Adájú ti kú. Ẹ lè drop ẹ sórí sàárè wọn. Àtúwá gbé bẹ́ẹ̀ ni.
ẹ lè kọ́kọ́ ìgbà lónìí tó bá lọ bẹ́ẹ̀ bá. ọmọ sẹ́yìn yẹn. lọ́jọ́ mi èkìtì pupa lójú olùsọ ibi tẹ̀ ti sásá fẹ́jọ́. my husband. a bá tiẹ̀ ṣe rí bíi 10-12 million péré. 12 million. Gbẹ̀ngà lásìrẹ́ǹtì 12 million. Gbẹ̀ngà lásìrẹ́ǹtì. No baby. Ẹ jọ fún baby mi nǹkan. you know it's personal. Sure. It's my baby. ẹ̀yin nìkan lẹ́tọ́ padà wá ní. ìbẹ́ náà lọ gbọ́ gàlẹ́ sọ. bọ́ ṣé wọ́n pé second chance torí gbà yìí. I know. So o need láti lò carefully. I'm so disappointed. But it's already a lot. Bí àwọn ọmọ ìmàrí dáàdi wọn ní condition yẹn. What happened to your leg? Matthew. Yes, sir. Fokoko mọ́ṣúárì. My life has been a mess. Ṣé ló ń ṣe mí bí kí n para mi? Kàkà kí kò má jẹ sèse, a máa fi ṣàwádà nù. Kí lẹ fẹ́ gan-an látọwọ́ mi? You are my life. You are my everything. Wọ́n lẹ̀ mí tí mo fi mi. Without you, I am nothing. Please. What does it want from me? You capable call as a wife. Ah! ẹ wo bí ẹ̀rí pé ẹ ṣe àṣepé ẹsẹ́ lórí rẹ̀ ẹ̀sìn jìnnà débi tí ó wẹ̀yìn tí ò ní mọ bí ó ti ń bọ̀ mọ́ nígbónígbó náà gbóhùn soko dúró ìṣúrú tó rí di ìgbà igbó ní gbé. ẹ jẹ́ sábì iṣẹ́ báwọn. ìtọ́ tó bá palẹ̀ ò tó padà ẹnu mọ́ ó ti ṣòfò dànù tí ẹ ti ta ẹ̀yin olóyè ẹ kú oríire o tí a jẹ́. ẹjọ́ máa kàn. àánú ẹ̀ ló ṣe mí. ẹjọ́ máa kàn. ṣé nǹkan ìwọ ni wọ́n máa kàn. tí ó sì kàn. ẹwọ́ kàn kọ́kẹ́ ni kí n má sọ̀rọ̀ ni àbí kí n wà látọ̀. n tó kọ sí yín lẹ́rán. tàbí ẹjọ́ máa kàn. o tiẹ̀ má tiẹ̀ láàánú lójú ara. kẹrin kẹsẹ. ẹ tí òkú ti kó èyí tí màrún tí ó pa. ẹ̀mí ọlọ́mọkú ti ń pa yín ẹlẹ́mọkú ti ń pa yín olóyè a ti sin níbi tí máa yanjú ẹ lọ máa ṣàlẹ̀ kíláàsì padà. mo dẹ̀ kó oróyè he ni òkúkú róyè he ni ìwọ kan tọ́ sí ọwọ́ ọ̀n bẹ́ gàngàngàngàn ó ṣe fún ọ ṣé ọ. ayé kan ọ̀run kan lèmi nígbàgbọ́ kó wà àmọ́ nígbà tí mo wá dé àárín mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé ayé pé ìgbà. bẹ́ẹ̀ ayé pé ìgbà lóòótọ́ àmọ́ ibi téèyàn bá rìn dé òun lèèyàn mọ̀. ṣé bí wọ́n ní ẹja lẹja ń jẹ sanra kí ló wá dé tẹ̀yìn gba odidi ènìyàn. Moradeyo ìbéèrè ńlá ló béèrè bọ́mọdé bá kọyán àná àgbà sì fìtàn balẹ̀ àdéhùn tó wà láàrin mi àti baba ńlá bàbá rẹ̀ nílùú yìí. irú wà pálapàla wọn kí ló dé tó kọ́ lùdù nígbà tó mọ̀ ọ́wẹ́. kì í ṣẹjọ́ èmi náà ọkàn mi ló pòrúurú nǹkan mi náà fẹ́ déédéé kan lùdù bó ṣe gbà láṣẹ ṣe ni má bínú olú odò má bínú.
má bínú sí ẹ ṣé òkun wa òun ká wà ó wá kọ lùdù sọ fẹ́mi tiẹ̀ kó bá mi tí ì bá rí ọkọ. ká gbà wípé mo ti ṣe ìsìnkán lùdù elédùà sì ti ṣe ní onípẹ̀kípẹ̀kí àti kóra wa ìrìn afọ́jú àjànàkú mi ó ti gbé mi léwájú rẹ̀ bá ń wọ́nà àbáyọ. ẹni ó tó ságbà náà lèèyàn máa ń ságbà. kí ló wá fẹ́ kí n ṣe fún ọ báyìí léyìí tó súnmọ́ sí wípé. àìlárẹ̀mọ òyàgbà ni níbi tí mo dàgbà dé lórí oyè yìí bí mo bá ṣe bẹ́ẹ̀ tí mo re bí àgbáre ọba ọ̀run ìdílé wa ni obìnrin nìkan làwọn obìnrin mi ń pàjọ. léyìí tó túmọ̀ sí wípé kí n bọ́ ọ wá rẹ̀ mọ́ àbí kémi fúnra ara mi wá fún ọ lárẹ̀ mọ́. iyún wa ni o lè ṣe é ṣe o torí kò sẹ́ni tí ń folú odò ṣàyà. ó ṣeé ṣe kò sí nǹkan tí ò ṣeé ṣe bí ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ lóye kọ́lé ẹ̀sùn kéèdù ó ṣeé ṣe là. sórí ọ̀rọ̀ fífẹ́ láàrin èmi àti iyún ìlérò kò lè ṣe sí àmọ́ láti fún ọ lárẹ̀ mọ́ iyún mo lè ṣe fún ọ bí n bá sì ti fún ọ lárẹ̀ mọ́ tó wọ́n padà sódò mi. ọ̀faramọ́ àbọ̀ faramọ́. òun náà ni mò ń rò òun náà ni mò ń rò ẹjẹ́ àfisáwò gbàdá lọ́wọ́ àgbẹ̀ káfí yìí bẹ̀rẹ̀ ná bó bá ti wá padà ń yí wọnú ara wọn á mọ̀ bí yáàbà ṣe yanjú ẹ̀. ṣé àwọn ọmọ olódùmọ̀ ní bíbí. iyún kù sí mi lọ́wọ́. ìjọ àbáwáríbi náà níbi ó wọlé òní náà lábàá lọ. ìjàpára léwu. olódò náà ti nífẹ̀ẹ́ ọba tẹ́lẹ̀. torí pé ẹ béèrè pé ìrìn àjò wo ni mo rìn lọ láti àná ìrìn àjò tí mo rìn lọ rè Arìnládé ọmọ orí òlé láti fabẹ́rẹ́ gúnyán tí yàn òun ò gbọ́dọ̀ lẹ́mọ́ orí òlé láti fi ìgbálẹ̀ ro àmàlà támàlà òun ò gbọ́dọ̀ lẹ́mọ́ ọmọ orí òlé láti fagada gbàgada òun nu àlejò wa nu tó ti ń bá lálejò tèmi nìkan ni ẹ máa rò wípé obìnrin tèmi nìkan ni ṣùgbọ́n àlejò gbogbo wa ni ṣé mọ̀ pé béèyàn bá ní obìnrin méjì mẹ́ta lọ́ọ̀dẹ̀ ìkan máa jẹ́ ààyò ọba rẹ̀ Arìnládé nù ìgbà míì wà tí ọba ó máa rẹjú tí ò ní láǹfààní láti dá sọ́rọ̀ ìlú tàbí kó láǹfààní láti dá sáwọn ọ̀rọ̀ kan tí ń bẹ láàfin tí mo lè má láǹfààní láti pàwọn àṣẹ kan ló kọ́ mi gbogbo àṣẹ tó bá pa èmi mọ́ pa. kábíyèsí ó túmọ̀ sí pé gbogbo àṣẹ tó bá pa olórí náà gbúdọ̀ gbà. yọ bàbá bẹ. kábíyèsí. nígbà tí n fi fẹ́ wọ bàbá ẹ̀ kúnlẹ̀ bẹ̀ mí ni mo léèyàn máa pàṣẹ fún gbogbo olólórí àgbà mélòó ìsàlẹ̀ ọgbà tí wọ́n ń pè bìkan tọ̀ ọ̀bẹ́lẹ́ dákun gbogbo òlú ló láǹfààní àti pàṣẹ fún bó ṣe wà yìí gbogbo òlú pátápátá ló láǹfààní àti pàṣẹ fún. Arìnládé tọwọnú ààfin wa gbogbo ń tó bá ti pa láṣẹ àṣẹ látọ̀dọ̀ ọba ni
gbogbo ohun tó bá ti sọ pátápátá rẹ̀ abẹ́ ti gé. ẹnikẹ́ni tó bá wá gbéná wojú ẹ̀ ojú mi ló gbéná wo béèyàn bá sì gbéná wojú Ṣàngó ńkọ́ olúkòso alàkàtà yẹ́rìyẹ́rì yóò bùlù lójú yóò bùlù lẹ́nu yóò bùlù gbogbo ara. ẹ bá gbóná wojú Arìnládé olúkòso ó bùlù lójú yóò tún bùlù gbogbo ara. olórí sọ gbọ́ wọ́n ta fèlèfèlè o má jẹ́ Ṣàngó bùlù ọ lójú mọ́jọ́ ó bùlù ọ lẹ́nu kábíyèsí ní sọ̀rọ̀ lọ́wọ́ o. kábíyèsí o kábíyèsí o pé ẹ lè máa wọ ìyẹ̀wù yín lọ. kábíyèsí ní àwọ̀ kábíyèsí o Arìnládé o. ẹ dákun kábíyèsí. ẹ sọ fáwọn tí ń bẹ ń lè dáná pé kí wọn ó ṣètò oúnjẹ rẹ. sọ gbọ́ bá ń. kò fẹ́ kí yọ̀ ọ́ pọ̀ o. kábíyèsí o kábíyèsí. epo náà máa pọ̀ jù. kábíyèsí o. náà máa pọ̀ jù. wọ́n jẹ́ kókèlè nǹkan fẹ́lẹ́ dáadáa. kókèlè wọn fẹ́lẹ́ tọ́ra àjọ jẹ́ pọ̀ ni. kí wọ́n sì máa jẹ òpẹ́ o. wọ́n bá fẹ́ ju àjẹun mọ́ o. ìyàwó képo má pọ̀ ńbẹ̀ kíyọ̀ má pọ̀ ńbẹ̀ kó tún fẹ́lẹ́. ní tí kábíyèsí fẹ́ wọ́n sọ ohun wọ́n fẹ́ kíyàwó wọn jẹun tó dáa. ìyàwó ètò wa gbóhun tí kábíyèsí rí kábíyèsí tí wàá bú mi. kábíyèsí ó sì wàá bú ọ n tó bá wo lówó ní fowó rẹ̀ ṣe kábíyèsí ló fowó rẹ̀ rà ọ́ àrà tó bá sì wù kábíyèsí wọn lè fi ọ́ dá bó jẹ́ mi gan kábíyèsí bú n ò lẹ́nu tí yín sọ pé kábíyèsí ọ̀sọ́dà. ṣé bá a ṣe máa wò rèé tá a fi dẹrú nínú ààfin. ṣé ń gba kábíyèsí ọ ṣàlàyé fún ìyàwó wọn yín pé àwa rèé ṣé bó lórí kábíyèsí pé à kábíyèsí èsà àti ìgbàlẹ̀kẹ̀ oyè lọ́rùn wa kó ní àyímọ̀só lórí mọ́ o ọjẹ́ fira rẹ lọ́kàn balẹ̀. ẹ wo lórí àgbẹ̀ ní onígbà o. bọ́ọ̀bà wa ní gbà á jẹ́ pé mi náà ń bẹ lẹ́yìn rẹ̀ ni. bọ́ọ̀bá ti ń lọ wájú báyìí mọ wulẹ̀ wẹ̀yìn bọ́ọ̀bá ní ọmọ wẹ̀yìn yóò mọ pẹ́ àní mò ń bẹ lẹ́yìn rẹ̀. lórí kéké o fira rẹ lọ́kàn balẹ̀ àmọ́ olówó la òun ń bẹ lára rẹ̀. kí wọ́n sẹ́mi ọ̀wá rẹ̀ wà ń gbà wọ́n gbé ọ lé mi sẹ́mi ọ̀rẹ́ wà irú ọ̀rọ̀ kàtìkàtì wà nù mọ̀ ṣe bá a mọ̀ sórí tí mi ṣèwé sókú òǹbẹ ni. n ò fẹ́ bá wọn wọ́n pè mí lágbà o ìyàwó ni mi lọ́dọ̀ kábíyèsí o. àmì ẹja ọmọ rẹ̀ ni o ẹ gbọ́dọ̀ fi bọ rẹ̀ nígbà tó ti bọ́ sómi tí ò ti bómi lọ ló yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ọmọ rẹ̀ ni ẹnìkan kan ò gbọ́dọ̀ fi bọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ omi ni àlàáfíà mọ̀ wá kò sí láburú kankan ẹ ṣeun. orí la fi bẹ̀rẹ̀ ọ̀làwọ̀ tí a ò ní fi mí kún. orí mi àpẹ́ mọ́ padà lẹ́yìn mi. Bí kábíyèsí ti jẹun. ìgbà orí máa gbọ́ èmi o. ó ti jáde ó yá jáde. orí wọ bí mo ń tẹ̀lé ọ. ìyá ìkòkò tí mo sọ ni tí olórí kékeré tó fi ń porí kábíyèsí. kí wàá ní ká ṣe. ẹ jẹ́ àgbẹ̀ ká fọ́ dànù. ká fọ́. bẹ́ẹ̀ ni. gbé wa gbé. rọra o. ká fọ́. omi má dà sí ńlá. alálẹ̀ ilẹ̀ ìgbà wá o.
nígbà tí ọ̀gbẹlẹ̀ yìí wá pọ̀ ni wọ́n bá gbogbo aláwo àwọn bá nà wọ́n lọ́wọ́ kan ìbò wọ́n bá béèrè pé kí làwọn lè máa ṣe fún mi tínú mi ò fi mọ̀ dùn sáwọn mo bá sọ fún wọn pé tí wọ́n bá lè máa ṣètùtù fún mi lọ́dún mẹ́ta àtìgbà náà sì làwọn Baṣọ̀run wọn ti máa ń ṣètùtù fún mi lọ́dún mẹ́ta àfi bó ṣe di ọdún 3 sẹ́yìn tí Baṣọ̀run yìí kọ̀ tí ó fi ètùtù mi ránṣẹ́. léyìí tó túmọ̀ sí pé àìṣètùtù yìí ló fa ọ̀dá òjò àti omi tí ò sí nílùú wa. àmọ́ kí ló dé tó wá jẹ́ wípé èmi gangan lẹ bèrè fún nǹkan ètùtù. Moradeyo ọ̀rọ̀ pọ̀ ń bẹ àmọ́ ní báyìí náà àsìkò ti tó fún wọn láti lọ kọ́ bó ṣe mọ gbégbé ayé wa lábẹ́ omi. ẹ ṣe olórí. Olódùmarè èrò kílẹ̀ yìí Olódùmarè wọ́n jẹ́ kí dùnú wa kó sómi ọba òkè má bá yọ wa jẹ́ nítorí pé àjọba wọ́n sì pé ìgbà oyin ni mo gbé àtọmọ àtaya èwo ló wá kù mí kò nú wọn báyìí ó wá kù èmi nìkan dondo lórí làásìgbò ìlú yìí wọ́n fọmọ ṣe tutù àyà tó ń bógun lọ. Olódùmarè ọ̀rọ̀ mi dọwọ́ rẹ o. ṣé dùn náà ti wá kó sómi báyìí ṣé wọn ti gbàdùnnú lọ́wọ́ mi. kábíyèsí o ẹ̀yin Ìlúmọ̀yè gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ gbé lé wa lọ́wọ́ àwọn oge ni o nígbà tá a tójúlé dójúlé tá a tẹ̀ẹ̀dẹ̀ àwọn owó gan láàyàn àwọn tí ìlú yẹn fún wa ni o wọ́n sì wẹ̀ wọ́n yẹn kẹ̀kẹ̀ ìdí ni ta wá fi kó wọn wá sáàfin pé kí kábíyèsí ó wò wọ́n dáadáa kí wọ́n lè wẹ̀ tí wọ́n bá yẹn tí ó máa jó lórí láàfin títí lọ fún àbàdà ẹ wo ẹ wá bẹ ẹlẹ́dàá yín ẹ bẹ eré yín k'Elédùmarè jẹ́ kọ́ bá ọ yẹn yín ṣe gbọ́ báyìí ní ìsìn mo fẹ́ kó ń kálukú wọn máa ń yẹn lójú ọba kọ́ máa bá rẹ̀ ẹ̀yà ẹ̀nà kọ́kọ́ kẹ̀. kábíyèsí o mo kẹ́yìn olóyè o. ó káre o. ọ̀yà bọ̀yàn ẹ̀ ń tọ́tọ́ kẹ̀ ọ̀yà ẹ̀ṣẹ̀ kankan. akuru yẹjọ ni. alomi lamọ lele eri. orí bí tó ti ń tún ti ń rọ kẹ̀kẹ́ ilé yẹn kọ́ máa pè ń rọ kẹ̀kẹ́ kábíyèsí ta ló tọkàn. kábíyèsí o. kí gbogbo olóyè. ọdọ òun lẹ o. ìdí gan lébè lélẹ́yìí. kábíyèsí o. àti gbogbo ẹ̀yin Ìlúmọ̀yè o. káre o. àwẹ̀lẹ̀ wà lélẹ́yìí orí bí ti ń rọ àmọ́lẹ́sẹ̀ ni. kábíyèsí àwọn oge ni bóyá kẹ́ mú kẹ́ náà wọn bó bá ti wù yín ẹ kẹlẹ̀kùn márààrún àyàlúgbe kódà ọkẹ́ wá gbà á. kábíyèsí o ẹ̀yin Ìlúmọ̀yè àbọ̀mírè o àwọn oge ni ẹni ọkàn yín bá yẹn ń bẹ̀. ẹ sì kú ìtọ̀nà èmi ò mọ̀ pé ẹ̀yin ìlú ẹ nífẹ̀ẹ́ sí mi tó báyìí ẹ wo èèyàn láṣọ mi náà bí ò sí taṣọ tí ò sí tèjì balẹ̀kẹ̀ onírúurú ìdílé yẹn ò mọ̀ rí
èyí ò rí mi yìí ó dàbí kókó èmi ò dàbí owó àmọ́ èèyàn tẹ̀mí farati èèyàn gidi lẹ́jẹ́. kábíyèsí o. ẹ ti wò ó pé tó nígbà tí ò sọ lórí lẹ wá kó o díndín àwọn ọmọge márùn-ún kí n yànnú wọn tó bá sì tún wọn bá ó lè kanlẹ̀kùn márùn-ún. kábíyèsí o. mo dúpẹ́ ẹ̀yin ọmọge mo dúpẹ́ lọ́wọ́ yín o ilé àtọ̀nà yín ò ní dàrú. mo fẹ́ ṣàdúrà kan fún yín Olódùmarè yóò yan ọkọ gidi fún yín o nítorí pé èmi ò nílò olórí lásìkò yìí. olórí kan bá lọ tí ò sí ìmí ìlàfẹ́ ẹ kó àwọn ọmọ ẹ mọ́ra ẹ̀yin lẹ́ni hàn. ẹ ṣeun o mo ní wọn ò fọlórí. àpọ́nlé ò sí fọba tí ò lólórí. ọ̀tún ó ní àpọ́nlé ò sí fọba tí ò lólórí. bẹ́ẹ̀ni. ìgbà tó lórí wà láàfin kí ló dà ṣe bá kó balẹ̀ fi ṣe fún mi ẹ ṣeun mo dúpẹ́ o ibi ẹ bá mi dèrè mo dúpẹ́ àmọ́ orí tá a bá fi lugi tá a fi lọ̀pẹ̀ bí ò bá fọ́ èèyàn ń gbé pamọ́ ni o lẹ́yìn eléyìí tèmi wá wí tẹ́ ẹ bá mọ̀ pé kò tẹ́ yín lọ́rùn ẹ̀yin ìlú ẹ wá gba adé yín ẹ gba lẹ̀kẹ̀ ẹ gba ọ̀pá àṣẹ kẹsì gbárùkẹrẹ lọ́wọ́ mi kẹyàn dànù ẹ mọ́kàn wa o bí bẹ́ẹ̀ kọ́ nínú kẹ́ ẹ gbá tèmi àbí kí n gbá tiyín èmi ò fẹ́ obìnrin kankan ẹ ṣeun. kábíyèsí ẹ̀yin ọmọ ó dìgbà. kábíyèsí ẹ wo ẹ̀yin ojú òní tì yín ẹ rí ibi tẹ́ ẹ bá sí ẹ mọ̀ ní tó ń lé ọ̀dọ̀. àṣẹ ẹmọ tí mo bọ tí mo dé yàn yín ni ẹdẹkùnṣẹ ilẹ̀ pàbíyẹ ilẹ̀ pàbíyẹ ilẹ̀ pàbíyẹ. ṣe bó ti fà á lẹ́nu lọ. a bá fà á lẹ́nu tí ó bá ti yẹn. ẹ ṣé wo kí ni wàhálà tiẹ̀ kí ni wàhálà tó bọ̀ ẹ máa lọ ilé bá sọ̀rùn ẹ máa lọ ilé bá sọ̀rùn. ọ̀sọ̀rùn wo ló máa sọ ṣé ọgbọ̀n sọ̀rùn la gbọ́ yẹ ni ẹ bàbá ti ọjà pé sẹ́wọ̀n lọ́nà yẹn wọ̀nyí. ẹ bó sì ìlú ni ọ́. ìyá wa kò sí bí yóò ṣe wà láyé tí ò ní rí àwọn ìdojúkọ kankan àmọ́ ẹ fọkàn yín balẹ̀ torí pé láìpẹ́ láì jìnnà gbogbo ohun tó le pátápátá ni yóò wá dẹ̀rọ̀ tẹ́sí padà sáfì. ẹ ṣé o oúnjẹ rèé. orí mi àpẹ́ mọ́ padà lẹ́yìn mi. mo dúpẹ́ o. ìgbà orí o pè mí o. Tunde ẹ káàbọ̀ bò ẹ sùn ó yẹ gbé wá ẹ gbé wá. ṣàgbélé ń lọ. ẹ là lẹ́nu ìyá àjíhun ẹ ń kan sí lẹ́nu ni ẹjọ́ gbómi yìí mu. gbé láàlì ìwò ni abẹ́ mọ́ gbọ́rọ̀ omi èèyàn mẹ́wàá tán kẹ́yìn nìkan sì dàyà kó àbí. ìyá àjíhun ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ kan sí lẹ́nu ẹ dákun ọjọ́ mọ̀ mi ó gbómi yìí mu. ó dà pé ẹ ní nǹkan ṣe mọ́ ọ lọ kí ni kèétó omi ìwọ̀n èmi gan tí mo lọ rà á gan kí n tó rí ojú mi hàn mọ́ bó. díẹ̀ tó nù kò ní nǹkan. ẹ dákun ẹ bá ń fún sí i. kí n máa kàn sí àbí. ẹ bá ń kàn sí lẹ́nu. kò sí wàhálà. ọmọ ònu o ó ṣàtúntì tó báwọn. ìyá ìjùmọ̀ ẹ bá ń kàn díẹ̀ sí i. ẹ lọ. ẹ ṣàánú mi ewu tẹ́lẹ̀ dùn àmọ́ ńlá ẹ bá ń kàn sí i. ó dà
kí n tún kàn sí àbí n kò lè á sí àṣepàṣepààrọ̀ ń gbà náà. pàṣípààrọ̀ bí ibo. èmi náà gbà nǹkan. kí ni nǹkan tẹ́ ẹ fẹ́. kí ló jẹ mí yá o. yìí ní sunlé mo fẹ́ su àtàgbàdo. ìyá àjíhùn iṣu bíbò. bóyá mọ́ ọ lọ. ẹ mọ̀ lọ. ọ̀dà yìí fún yín ní iṣu 3. kí ni wọ́n sọ fún yín pé mò ń ṣàgbé ni iṣu 3. ìfún yín iṣu ìfikún sí. pẹ̀lú àgbàdo ni o ìfún yín. kò bọ́ fẹ̀ dé o. ìfún yín. tó lọ rojú sáànù. mo ṣàtúnfẹ́ yọkàn yìí náà sí ó nu o. ẹ wá ta ni ó wàá gbé su wá. ìyá àjíhùn tí ara rẹ̀ bá ti ń ṣe ní kété níwòye ọ̀la ìgbé kò yín lágbàlá yín. bára rí ọba wá yá èmi ò ní rí su àbí. elédùnwó jẹ káàrí ó yà ìyá àjíhùn. kò lè bẹ́ẹ̀ bá ti gbé su mi wá ara rẹ̀ mi wá. ìyá àjíhùn elédùnwà ọ̀sánmi wá nílẹ̀ yìí òun gbómi yìí ti pọ̀ jù. pẹ̀lú ọkọ mi. afẹ́kọ́lé ò sáúsá àbí ó gbé tọwọ́ rẹ̀ ilẹ̀ ó gbé jùlẹ̀ kí la tún lè fún wọn ní arúgbó àti rúbọ ọbí àṣetutù àti ṣètùtù ìfàsọpọ̀ ọmọ ọba ní fámú àmọ̀fẹ̀dé ọmọ balẹ̀ lórí kìlú lè rojú kìlú lè tòrò kábòyún lébi bí wẹ́rẹ́ kágùn ó tọwọ́ àlàbòsùn àmọ̀ ṣe gbogbo èyí àfohùn ifá fúnfá àfohùn olódò fọlódò kí ni tó tún wá kù tẹ́ ẹ fẹ́ ọba mọ̀ ti pàdánù lẹ́yìn ìgbà tá a wá ṣètùtù òjò wá rọ̀ lẹ́ǹkan lẹ́yìn ìgbà ọ̀hún ìlú tún wá bẹ̀rẹ̀ sí ní dàrú ṣé ohun tẹ́ ẹ fẹ́ nù. ẹ dá mi lóhùn. pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá ẹ jẹ́ pé ó bá yóò renú ẹ dákun ẹ jẹ́ àṣẹ sọ̀rọ̀. ọ sọ̀rọ̀ èwo ló tún kú báyìí tá a ṣe lóòótọ́ ó sì dákẹ́. ẹ wo n ò tiẹ̀ mọ nǹkan tó kàn mọ́ rárá gbogbo ẹ ti dàrú lójú mi. ẹ mọ kí ni. kò yé ọmọ. kàdé. ẹ wo n tèmi rò pa àṣírí ẹbọ náà ni ṣùgbọ́n tá a fi ṣètùtù láti mọ̀. ètùtù. omi abẹ́bẹ́ ṣẹ́gẹ́ṣẹ́ olóyàyò alálẹ̀ ilẹ̀ ìgbà wá o yéèyàn ọmọ nígbọ̀mọ́ alálẹ̀ ilẹ̀ ìgbà wá o. bá a fojú àṣẹ bí ọ̀kẹ́kù ọmọ kébí èkó bá a fojú ìbàjẹ́ ọ̀kẹ́yẹ ọmọ. Moradeyo. Èyí. Bá a bá bá ní gbé tó pẹ́ títí amúnilára tipẹ́tipẹ́ àsìkò ti tó fún ọ báyìí láti máa padà sí ìgbé ayé yín àmọ́ o mọ́ gbẹ̀san bẹ́ẹ̀ nítorí pé gbogbo nǹkan tó dàrú pátápátá gbogbo èyí ò níyànjú ìyá rẹ̀ sì ń bọ̀ wá bá ọ láìpẹ́. Olórí mo dúpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́ pẹ́ òkú èmi wá ṣèlérí fún yín pé yàtọ̀ sí ètùtù ọdún mẹ́ta tí wọ́n máa ń ṣe fún yín nílùú mi èmi fún ara mi wọ́n mọ̀ ṣètùtù ọdọọdún fún yín láti fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Omi lẹ́lẹ́, omi lẹ́lẹ́, omi lẹ́lẹ́, omi lẹ́lẹ́, ilé olúwodò ẹ bá wa yọ̀ ẹ bá wa mú jó. Omi lẹ́lẹ́,
irú àpẹẹrẹ wo rè? Àpẹẹrẹ ńlá lèyí o. Irú alágbára aláwo ló ń kọjá nú afẹ́fẹ́ yìí? Moradeyo, ọmọọba, níjó síjó. Ẹ̀yin dákun, ta ló rí tó ń kọjá lọ láàfin tó ń lọ tó ń bọ̀? Ọ̀rẹ́ nìkankan. Ó dà, ta lẹni tó rí nínú ààfin yìí? Ọ̀rẹ́ ni tó jókòó. Kò burú. Tari. Lórí kí ni? Ẹ pẹ̀lẹ́ ìyá wa, yọra mọ́ ìgbésẹ̀ díẹ̀díẹ̀. Pẹ̀lẹ́ díẹ̀díẹ̀, yọra mọ́ ìgbésẹ̀, àbí yóò ti rẹ̀ ra. Pẹ̀lẹ́ ìyá wa. Àwọn tó lọ pè èèyàn náà dà báyìí, wọ́n wá ní lọ. Àwọn amòfin á lè pè ní ìsìn. Kábíyèsí o, ká dúpẹ́, òrìṣà olúodò ó ti fún wa ní èsì ìntàfíìsì tuntun. Kí ló wá wí? Àdúpẹ́. Kò lọ jìnnà rárá o, àgùntàn bọ́ lọ́jọ́ ọ̀tún. Àdúpẹ́ o. Àdúpẹ́ o. Láti gba wáṣẹ̀ ń tà ń lò náà rí. A tún padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní. Àdúpẹ́. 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 Àmọ́ ìjẹ́ ẹ mọ̀ yìí pé Moradeyo ọmọ mi ó mọ̀ fara wọ̀n mí. Ó fara wọ̀n mí. Kábíyèsí, kí ni túmọ̀ yín? Tí Moradeyo bá ń fọwọ́ rágìnì ńlẹ̀ báyìí, ó ti kọjá òdì kejì ọ̀run. Ẹ mọ̀ pé abiyamọ ọkàn wọn wà lára ẹ̀ ni. Òkú tó ti kú kàn yín bára ayé rojọ́, ó ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. ń bọ ẹ̀wẹ̀. Èmi ò kú o. Èmi ò kú o. Èmi ò ń kú o. Èmi bá ṣọ. Tàbí mò ń ẹ gbà mí ẹ̀yin olóyè. Moradeyo. Bẹ́ẹ̀ni bàbá mi. Ṣé Moradeyo rèé? Èmi ni bàbá mi.
ẹ̀yin olóyè ẹ jí mi mo ti sùn. àjọ sùn papọ̀ ni. ìwọ Báṣọ̀run èèyàn burúkú ni ẹ ẹni ìkà ni ẹ ìwọ parọ́ fún gbogbo ìlú pé èmi ni ohun ètùtù fún olódò nítorí ìfẹ́ ìkọ̀kọ̀ tó ní síyá mi. kí lè yóò wá dúró ń bí wọn ò ní tó gbogbo ẹ̀ bó bá ṣe yẹ wọn ò tó ti dúró. olórí Báṣọ̀run sí òsì nínú ìyẹ̀wù mi kí lẹ̀ ń wá báwo lẹ ṣe wọ bí. àwù níjọ́ tí alágẹmọ ò bá rìn èrùn kì í rìn náà. kò yé mi o. àwọn ẹ̀sán mi egungun mi mo ti fi dé gbogbo ogun ọgbọ́n mọ̀ àti pé pàdé tí kábíyèsí ń ṣe lọ́wọ́ yóò nà wọ́n lára díẹ̀ kí wọ́n tó parí ẹ̀. tó túmọ̀ sí pé ìpàdé tí kábíyèsí ń ṣe láàfin kọ̀ọ̀kan yín ìyẹ̀wù mi lẹ́yìn wá ń wá káàkiri. èyí ṣe ọ̀ràn tí mi mọ́ ni. tá lẹ́yìn. láti gbani náà ojú mi ò pò lára rẹ̀. ṣé n tẹ́ ẹ̀ sọ fún mi ni pé ẹ sì nífẹ̀ẹ́ mi. awù lódìndín lọ wà lọ́kàn mi. ó wo pé káwọn ọba ó tó ṣe tán kí n ti fẹnu ológun kọyọ. kẹ́ẹ̀kì mi mọ́lẹ̀ hàn yín. kájọ mọ́ kọrin re. ọ̀rọ̀ yín ti yé mi kẹ́sì mọ̀ wò èmi náà nífẹ̀ẹ́ yín o ṣé rí kẹ́tẹ́ tí mo fẹ́ kábíyèsí tán báyìí ọkàn mi kàn mọ́ ń fà sọ́dọ̀ yín ni ìfẹ́ yín ò jẹ́ ń sùn mọ́. ọ̀kàrẹ̀ òṣèré níwọ̀nba àgbàtà ìwà láyé ní tó dáa lájọsí. akọ́ṣì dànù jàre ẹ̀yin àgbáyé òpònú burúkú yìí tí má mọ̀ gbà fún yín ẹ mọ̀ kí bẹ́ẹ̀ mọ́lẹ̀ láàfẹ́ mọ́ bá mi láṣepọ̀. ọfọ ní létí. tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ máa tún gbá mi sí ẹ̀yin àgbà òpònú atókù má kọ àmọ̀nà ọ̀run má nà yìí lẹ́yìn sẹ́mi ọlọ́mọdé rẹ̀ padà sí burúkú tó bá kúrú yín nìkan lọkùnrin tó wà láyé tí ó mọ̀ gorí mi àfi kí n jẹ́ pé lódùmarè tí má súnmọ́ tọ́jú olódùmarè tán tẹ́ ẹ bá gbórí ibojì mi kọjá n ó dìde n ó sì pa yín ẹ̀yin àgbáyé aládùújú ti burúkú yìí ẹ wo tẹ́ ẹ bá sọ ara yín gbogbo mọ̀nàmọ̀nà tẹ́ ẹ ṣe yín fẹjọ́ yín sùn kábíyèsí o. ọ fẹjọ́ mi sùn kábíyèsí. bẹ́ẹ̀ ni. ọ fẹjọ́ mi sùn. ọ̀dà bẹ́ẹ̀ náà ọ̀dà bẹ́ẹ̀ náà èmi náà fẹjọ́ rẹ̀ sùn. ẹ rí kò sí ẹ̀tún lójú tì atókùmọ̀ pa àmọ̀nà ọ̀run máa lọ ó tún lẹ́nu àti lọ sọ̀rọ̀ fún kábíyèsí kó tó yẹ kó mọ bẹ̀rẹ̀ pé dákun mọ̀ jẹ́ kí kábíyèsí ò gbọ́ asọ́pọ̀gùn báwa àgbàyà ni bàbá eléyìí. ó tún wọn lọ sọ fún kábíyèsí ó yà ń sọ bẹ́ẹ̀ tó bá di ọ̀dà tó o bá láyà ìwọ sọ fún kábíyèsí. ẹgbẹ́ burúkú èmi ayaba ọkùnrin kan gẹ́ẹ́lì okùn díẹ̀ kẹsẹ̀ sí. irú ẹ̀ sí mi kábíyèsí ó gbọ́ sí nǹkan tó ṣe ẹ dákun ṣó yẹ kémi náà sọ wílé fún kábíyèsí bí ìgbà tí mò ń tàbùkù ara mi kò burú níjọ́ tó o bá tún dánwó ẹ̀ wò yìí nìkan wọn gìgì pa oríyàn ni o. èmi ọlọ́pàá méjìlélógún èmi làtún ni ló gbọ́wọ́ rẹ̀ sókè báwọn ojú mi láì èmi gbèsè olùmọ̀ra o èdìdì ilẹ̀ nígbà ọláyé wá dojú kejì tó le tó báwọn èmi mọ ọrùn sádùn ní báwọn bí ìgbẹ́ èmi ò lè bá fà wọdò mo rẹ́rìn ẹkún rẹ lẹ àwọn aráalé rẹ ó bọ̀ sunkún gbogbo ìlú ó dárò lẹ́yìn rẹ wọ́n tẹ̀lé ọ̀tọ̀ fi wọ̀ kòtò ní èmi mo wí bẹ́ẹ̀. kò tán síbẹ̀ o Báṣọ̀run kan náà ló fi àkọ́ṣe sẹ́nu bá ìyá mi sọ̀rọ̀ kí ìyá mi bá lè ṣiṣẹ́. èmi ló nà ká sí lójú ṣàkàṣàkà báwọn òní kí ni wọ́n ṣe wọ́n bà tèmi jẹ́. agbára kìlọ̀ ní ti ń gùn ọ́
ògùn wo ló gbé sí kọ̀rọ̀ yàrá tí ò jẹ́ kó mí. wọ́n bà nǹkan jẹ́ mọ́ ọmọ ìlà. ẹni orí bá ti dá kò ṣe farawé. ẹni orí bá ti dá. àṣà ìdìdì kó máa bẹ́ dìdì sọ̀rẹ̀ àṣà ìdìdì kó máa fẹ́ dìdì sọ̀rẹ̀ àṣà fìsì lọ́lẹ̀ ń tọ̀kẹ́rẹ́ àṣà ìdìdì kó máa bẹ́ dìdì sọ̀rẹ̀ ẹ̀fún ọ̀ ẹ̀dì ọ̀ ọmọ alágógó idẹ ìràwé mọ níyàn ọmọ alágógó òjé ó dídí làkókò jẹ kòkòrò nùgí ó yẹ bọnú afẹ́fẹ́ kọ́ wá ló bá dùn níbikíbi ọba wà tó ń tọ́bẹ̀ lọ́wọ́ kó máa bọ̀ kó máa bọ̀ kó máa bọ̀ ọ̀sẹ̀ náà nínú fi jó tọrùn lọ́rùn fi ràn tètè gèrè lọ́lọ́mù fi sọ̀gìrì kó máa bọ̀ kó máa bọ̀. iná mọ́ ó ti kó tiẹ̀ nírònà iná mọ́. ẹni orí bá ti dá kò ṣe farawé. bá a sọ̀rọ̀ ṣé wàá rẹ ló wù í ó yà lẹ́nu náà ó tà tí ń ṣètùtù fólú odò kò béèrè odidi ẹni rí àti torí ìwà àbí rẹ ló fi àkóbá pa ẹni ẹlẹ́ni dànù. ìyẹn máa lé o ìmọ̀ máa níka o kò jẹ́ agbóhùn ẹni tí ń ṣe bí kílódétà ní eré ọ̀kọ́ síwájú eré tó sì kà níyàn ọkọ tiẹ̀ sókè àyà èyí àbìdí yẹn abẹ́rẹ́ ẹyẹ yìí sì ń wí náà o àbí ẹ̀yin olóyè rí pé ń wí náà. gbé gbogbo ẹnu ẹ sọ̀hún kẹlẹ́wí. ẹ̀yin olóyè ìyá tèmi ò kú o. bẹ́ẹ̀ ni ìyá mi ò kú tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ìyá mi wà lọ́nà tó ń bọ̀ wá sáfin. Àdùnní mi. bẹ́ẹ̀ ni ìyá mi. ayé o Àdùnní ayé kábíyèsí tàǹgbà ọláyè kọ wọlé. pẹ̀kìlọ̀ fẹ́. wọ́n ní olórí ti wọ̀lú wọ́n sì ti ń tọ́ àfihàn bọ̀ ni. olórí bẹ́ẹ̀ ni. olórí. kábíyèsí ọ̀tún àbá yìí bá sọ̀rọ̀ wọ́n ní bẹ́ẹ̀ yóò sùn wọn àfẹ́lẹ́jọ́ dà inú gbogbo olùdó ìwọ náà kú ládájọ́ ẹni tó bá pààyàn tàbí tó gbèrò àti pààyàn tó ní lọ́kàn láti pààyàn ó ní ẹjọ́ tó ọ̀dà fún èèyàn bẹ́ẹ̀ àbí tiẹ̀ náà lọ́wọ́ adélẹ̀ ìwọ náà ni ó dájú ara rẹ̀. ó sì dájú ara rẹ̀. ẹ̀yin ẹ̀dá mi ẹ jẹ́ kí n fẹsẹ̀ ara mi rìn lọ́nù túbú. àbákún wọn gbẹ́ni tẹ̀lé ọ ni ẹ dákun. gbogbo ọmọ jẹ sí ibo láàfin ènì sí wo ẹsẹ̀ ara ẹ̀rìn kan lọ lọ́n túbú kí wọ́n gbọ́ taarẹ́ náà gbọ́ jẹ sí taarẹ́ àwọn yòókù taarẹ́ wọn lọ bẹ̀ ni wọ́n náà. irọ́ ìkà ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. wo bá a ṣe fohùn arò tá a fi sin àwọn tá a sin lọ́gbọ́n mọ́jẹ́ sí bẹ́ẹ̀ láà fohùn arò sí wọn náà kódà kí á tọ̀ fòrò sí ọ. wọ́n á tún di ojú ẹ̀ wọ́n á di ojú ẹ̀ ojú ẹ̀ tàbí yìí. ọmọ níkà o tí mo sì wà lẹ́yìn ẹbí ike àṣẹ́sù ni ọ àṣekẹ́ ènìyàn ni mo dógó tì ẹ̀ tọ́tún gbogbo tó o bá sọ wà lẹ́yìn ẹbí ike o sì dójú tì mí. ọ̀dà ìkànnìyàn ká ọ̀sọ́ gbogbo olùsínà ìlà yìí lọ ó yẹ kó o pa ọ́ ni ìmọ̀ mà níkà o àwọn ohun dẹ́yìn bọ́dà mo ní bọ́dà tí mo sì dúró. Ìgbà orí máa gbọ́ èmi o.
Babs, ibo lẹ ti mọ̀. Whatever tí bá wù kó gbé wá. Yeah. As far as pé wọ́n ló wà wájú tó dẹ̀ need, I promise you, má ṣe fún ẹ. I want poison. She's dead. Ẹ mo ṣe máa jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó bọ́ta kúrò ní pharmacy. Tó bá lọ padà link it up, tó bá padà jálé mi lórí nǹkan. See, there's a problem because I'm going to inform police. Kí ló ṣe yín tẹ̀ ń gbọ́n? Inú òun mi jẹ́jẹ́. Nígbà táyìn tẹ wá ń di oògùn bá ti ń sọ pé ara yín ò yá, kí ni kálá rẹ̀ wá ṣe? Only at your highest moment, be careful because that is when the devil comes for you. Òun ló sọ fún kò ń ṣe mi. Ṣé màá torí Denzel Washington ṣe kí n má celebrate win mi? But abeg o, as you see me like this, if you get my say you wan use me, Fabrini o. Ṣe fẹ́ pretend bẹ́ẹ̀ ni pé mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. You don't know that I have feelings for you. Amanda, leave that one. Mi ò fẹ́ relationship pẹ̀lú ẹ. Tí mo ti wá mú option méjì náà sí pé kò mú wa àbí kò mú kíní wa. Sí nǹkan máa kú kíní. Báwo lẹ ṣe ń ṣe? Báwo lẹ ṣe ń lákòjọ? Ọlọ́run ló lákòjọ. Sórí ẹsẹ̀ kẹta mi tó bá gbérí fún ní 1 or 2 minutes dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí okùn ṣòkòtò. Tí kíní bá ti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì sí, àwọn Insta blog máa gbé, Tunde not máa gbé, ó máa go viral. So ṣé o mọ̀ kó máa affect career ẹ ni? Ṣé kíní tẹ máa ṣe kó ń sún yín ni? Èmi pa ọ̀la pa ṣe fẹ́ para yín ni. Sórí kó kan fojú jọ ẹkùn ní o. Mi ò lè pẹran jẹ kódà eku tó kéré jù mi ò lè pàjẹ́. Kí ló ṣàlẹ̀? Kí ló dé? Ẹ jọ̀ọ́. Kí ló dé? Kúnlẹ̀ kó kí máa mi bí wọ́n ṣe lọ́ba ìṣe. Jùwọ́. Àmì ẹ̀fà mọ́ra. Àmì ẹ̀fà mọ́ra. Wọ́n pẹ̀lẹ́. Sórí ìṣàlàyé ọ̀rọ̀ ẹ̀. Ayé yìí máa bàjẹ́ ni. Ayé yìí máa bàjẹ́ ni. Ogún àrùkọ tó pè é. Ṣé ti yára gbàgbé eré èyí tí mo jẹ? Ṣé ti gbàgbé ni? Àbí múbú yìí ló dì sí fún ẹ̀dùn wọn? Tó bá ṣe pé mo ti ju yá ẹ̀. Mo mọ̀ nǹkan tí mi bá ṣe. Múbú yìí ló dì sí fún ẹ lójú yẹ. Ayé máa bàjẹ́ ni. Ayé máa bàjẹ́ ni. Ayé máa bàjẹ́. Àmì ṣe é sí wọ. Ọmọ ẹgbẹ́ mi jẹ o. Jùmọ̀ sí wa. Ìwọ ló tọ́jú ọmọ. Ìwọ ló tọ́jú ọmọ. Ayé bàbá mi bàjẹ́ ni. Mò ń bọ̀. Ọmọ ológbójúgbó yá tó lóyún fún ẹ. Tó bẹ́ẹ̀ ni o tẹ̀kẹ̀ yìí sí kò rí bẹ́ẹ̀. Ọkọ̀ tó kúrú báyìí kó pupa díẹ̀ bá onírú mi lóhùn. Jẹ́ ìṣàlàyé ọ̀rọ̀. Ẹ̀dọ́. Sórí bọ́lọ̀ ẹ̀ ṣe jẹ́ lélẹ́ jẹ́ ìṣàlàyé fún ẹ dáadáa. Sórí òun kọ́ ló fọmọ ẹ̀ lóyún òun elé. Ìṣàlàyé bọ́lọ̀ tó jẹ́ pé yóò sọ fún alọ́jọ́. Mo sọ fẹ́ fún yín. Mo sọ fẹ́ fún yín ẹ̀dùn má kó bá mi lẹ́yìn. Mo sọ fẹ́ fún yín. Ìjọ wá pẹ̀lú ọmọ gẹ́yìn tó mọ ọmọ dájọ́. Tó bá dákẹ́ bẹ́ẹ̀ yẹn, ọmọ sáyé lé obituary ẹ̀ fún mi. Yá. Mo dáhùn bó ṣe pè mí mo jẹ. Ṣé mo kó lórí burúkú ọmọlẹ́bí ṣá? Jùwọ́n. Jùwọ́n. Ẹ mọ̀ pé lórí burúkú ni. Ẹ lè mọ̀. Ìyá kéré ní tó bídò. Ẹ pẹ̀lẹ́ o, grandma Julius Berger tó bí Third Mainland Bridge. Orí wo bí rẹ́sì mi à, àdániwáyé. Wo bí rẹ́sì mi à. Orí
nísìnyí.